kú ìrọ̀lẹ́ o. A sì ní kí àwọn orílẹ̀-èdè míì pé ẹ kú ìyálẹ̀ta. Nítorí pé Ọlọ́run alágbára ló ní ògo. Mo ní bó o ṣe ń pinnu láti máa wọnú oṣù kẹrin lọ, wàá rí ayọ̀ gbà. Bí ayé yìí bá tilẹ̀ kún fún ogun ṣùgbọ́n wàá borí ń tiẹ̀. Mo bọ̀ ẹ mà káàsán. Ẹ kú ọdún àjọ̀bí yín. Happy birthday to you. Ṣé báwa jẹ kéèkì ló ṣe ti pè mí látàrí? Àbí mo fẹ́ gbowó àdúrà lọ́wọ́ rẹ ni? Happy birthday to mo bọ̀. Adédèjì ẹ mà káàsán o. Wàá pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́. Wàá fọwọ́ pé wúwàá fẹ̀rẹ̀ gíjó. Wàá pẹ́ láyé òní rí kú ọmọ. Orúkọ Jésù wàá máa lé sí nínú ọlá, nínú ìbùkún. Wàá rí ọmọ ọmọ rẹ méje. The dream of lasting peace. Ẹ rí i pé Bob Marley la bà wọlé lẹ́nìí lórúkọ Jésù ò ní sọ̀rọ̀. Ó ní a ò ní ròyìn ògo rẹ nínú kòtò. Ẹ ṣí ọ̀rọ̀ yìí síta. Ẹ̀yin torí YouTube ẹ mà káàbọ̀. Mo ní ẹ káàbọ̀ sórí ètò yìí. A ti kí Ọlọ́run ẹni tó ní. Òun nìkan la júbà o. Òun ló ní ọ̀rọ̀, òun ló ní èdè, òun ló kọ́ wa, òun ló ní ká máa sọ, a sì ń fọ̀, a sì ń wí, a sì ń dè é, lórúkọ Jésù ò ní sọ̀rọ̀. Ẹ máa ṣe ẹ̀fẹ́ lòmíì. Mo lémi náà ní mi. Ẹyẹ méjì ò kì í jàsà. Ọmọ ọba Abíọ́dún Grace Chapel. Ìjì ńlá téèyàn ò lè gbá mú. Mànàmáná tí ń sojú ọ̀run mọ̀. Bí mi ò gbélé máa gbátẹ́gùn. Bí mi ò gbátẹ́gùn máa gbéwé eku sákésáké. Ejò ńlá tí ń bẹ lórí àpáta tí ń dún kọ̀rùkọ̀rù. Ẹni tá a lélélé tá a ti ń bara rẹ̀ lẹ́rù. Àbí kẹ́yìn Elédùmarè náà ni. Jí o ní ṣe gbogbo Yorùbá ní ṣe. Lémi ni jí o gbogbo Yorùbá ní ṣe. Èmi náà nẹ̀. Kí la lè fi ṣèrọ̀? Bó bá wù wọ́n ṣe bẹ́ẹ̀ ju bẹ́ẹ̀ lọ. Bó bá wù wọ́n dára ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run lọ́lọ́run ó máa jẹ́. Ó ní ẹlẹ́dàá mi lẹ́lẹ́dàá mi ó máa jẹ́. Kò gbọdọ̀ pa mí lẹ́kún. Ó ń dí fún mi ní gbogbo ọ̀rọ̀. Ṣé wíwà láyé mi ò tó ni? Ẹ bá mi yin Olúwa lógo jàre. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Mo ní mo ṣègbọ́wọ́ fújà sórí ètò ni. Oríṣiríṣi àwọn àrà ló ń lọ ń gbòòrò ṣùgbọ́n a máa gbọ́ gbogbo ẹ̀ díẹ̀díẹ̀ lénìí. Hallelujah. Máì tí ìjà arìn jùnà. Bob Marley ni mo tiẹ̀ fẹ́ràn láti gbọ́ lénìí. Ẹ máa wọlé ẹ máa sì dáhùn. Jẹ́ máa rí kọ́mẹ̀ntì ẹ báyìí kí n máa pray fún ẹ. Ó ti mọ̀ pé èyí ni 31st of March. Oṣù kẹta ti tún parí o. Àwọn kan rò pé òní dèní ni. Àwọn kan rò pé nínú oṣù kẹrin yẹn kó o bú sígbe. Kasim Sulaiman wàhálà ànúgbà o. Happy New Month. Àgbọ̀ rẹ̀ Happy New Month. Ẹ̀yin tó rí YouTube ẹ jẹ́ máa rí kọ́mẹ̀ntì yìí kí n máa pray fún yín. Èmi lèmi ẹ̀ máa jẹ́ ẹni wọn ò ní fẹ́ lòmíì ṣe mí sá. Wọ́n á ní tán bá lé ní náà máa mú ọ̀la náà máa mú ẹnu náà máa fi ń pàkóró ojú ọ̀nà síbẹ̀ ni.
mo ní ọ̀rọ̀ wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. Àwọn nǹkan kan làwọn ènìyàn ń rí tí wọ́n rò pé bóyá ọ̀nà àbáyọ ò sí. Àwọn nǹkan làwọn ènìyàn ń rí tó rò pé a ò lè rọ́nà lọ. Ṣùgbọ́n mo mọ̀ pé Elédùmarè ẹni tó ní ayé ní ọ̀run máa já lọ. Bó ṣe wọlé yẹn máa ṣe. Lẹ́yìn ètò tọ̀sán yìí a máa ṣe crossover lálẹ́. Ìṣòro tó máa lágbára púpọ̀ ni. Ó ní àwọn ìkòkò dúdú tó ń fẹ̀yìntì gbó rẹ tó ń pè ní ìgbíntàn jẹ́ ọlọ́kọ́ máa wọ́ lójú kan, ogun ọ̀run máa fẹ̀mí wọn ṣòfò. Ẹ wo àdùnní wàrà àánú gbà o. O ní sọnù lórí àkàrà ìbàṣòfò. Ó ṣe rẹ́yìn oṣù kẹta wàá rẹ́yìn àwọn ọ̀tá rẹ̀. Mo rájí wàá rógolò. O ní sọnù lórí. $ID lórúkọ Jésù àpò rẹ ò ní gbẹ fún ohun rere. Bẹ́ẹ̀ ṣe ń gbá pamọ́ yín títí inú oṣù kẹta náà ń gbé lóòdù ẹ̀ mo ní òkùnkùn kò ní bá wọnú oṣù kẹrin lọ. Ajáde apẹ̀rẹ̀ táyé fi ń gbé fún ni tó fi ń gbàgbàná fún ènìyàn wọn ò ní gbé wọlé ẹ̀. Mo lóò ní rí kú ọmọ o lórúkọ Jésù ò ní rí kú ọmọ ṣàmì tó nítumọ̀. Ó kéèyàn méjì láàrin ìṣẹ́jú kan ẹ bá mi ṣe ọ̀rọ̀ yẹn síta. Mo ń wẹ̀yàn méjì péré kó bá mi ṣe ọ̀rọ̀ yẹn síta. Mo fẹ́ pray fẹ́yàn méjì kí tó máa rìnrìn àjò mi lọ sínú ibi tí a fẹ́ fẹnu bà lénìí. Ṣùgbọ́n mo gbàgbọ́ wàá rí ọ̀rọ̀ kọ́ wàá sì rí ẹ̀ka kan gbà. A máa dà á máa dùà a dẹ̀ máa yànnàná àwọn nǹkan kan tí ó bára ìfẹ́ sọ. A máa yànnàná rẹ̀ a sì máa ṣe oríṣiríṣi àwọn nǹkan lénìí tó máa mú ayé rẹ̀ ṣe kí ni o tó máa mú nítumọ̀ torí pé ogun ni ayé yìí. Kí mo pè é mo ní ogun òun láyé yìí ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè ẹ jẹ́ a jọ máa lọ sínú wàá máa dágbére fún ìbànújẹ́ nínú oṣù kẹta yìí. Ọlárewájú David torí pé ó ṣe ọ̀rọ̀ yẹn lórúkọ Jésù níbi tí ìran rẹ̀ máa ń dé tá máa ń jábọ́ lórúkọ Jésù lọ kọjá bẹ̀ ní ìlọ́po orí rẹ̀ ò ní gbàbọ̀dè wàá sì rógolò bẹ́ẹ̀ lógun ọ̀run sọ ọ́ kò ní yí padà. Ẹ ṣeun o gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi gbọ́ nǹkan tí mo sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi sọ́ọ̀rì pẹ̀lẹ́ mo ní àwọn tán ṣe iṣẹ́ bẹ́ẹ̀ a máa kí wọn pẹ̀lẹ́ kọ́dún yìí tó parí. Mo náà máa bá wọn sunkún lọ́dún yìí. Ọ̀nà ò ní dí mọ́ ọsẹ̀ ìwọ tó ń rí mi wò tó dẹ̀ ń ṣe ọ̀rọ̀ yìí. Isaac Ọládélé wàá rógolò. Mo fẹ́ jẹ́ oṣù ọkàn rẹ payá ní ìparí oṣù. Ó ṣáà ní nǹkan táwọn Fulaní rí tán náà ní filẹ̀ Yorùbá lẹ̀. Ọ̀nà tí bí mọ́já kọjá máa mà yá bàbá ayé kan ò ní bínú kọjá máa mà yá. Bẹ́ẹ̀ ni èèyàn kan kì í bínú ọjọ́ kó mọ̀ yẹ. Òjò láyé ń dá dúró wọn kì í dá èrì dúró. A ò ní dí ìṣògo rẹ lọ́wọ́ mú. A kì í dí òkun lọ́wọ́ kó mọ̀ rù. Orúkọ Jésù ayé ò ní gbọ́wọ́ lógo ẹ̀ mọ́. Elizabeth wàhálà àánú gbà ó. Bẹ́lẹ̀ ìlú òjẹ̀ni tó ń bẹ láyé. Mo ní àwọn míì ọmọ ni wọ́n fi ń ṣe wọ́n rọ̀. Ẹyin tí Jésù lórúkọ rẹ̀. Wọ́n bá ti tafà lù wọ́n lọ́mọ wọn á wá máa sáré kiri.
ẹlòmíì ilé kíkọ́ náà fi ta fàṣì. ọ̀tọ̀ ilé yàgò lọ́nà mi kó má bá fara kan. àwọn ọ̀tá mi ẹ yàgò lọ́nà mi ẹ jẹ́ ìráyè lọ. ẹ má bínú orí kẹ́ fi fìlà dédì. ẹ má bínú iyọ̀ kẹ́ dà sínú òkun. ṣé ẹ mà pé ẹ tún tì í lọ́nu ọlá ni. ẹni àpètòpètò kápọ̀wọ́ rẹ̀ délẹ̀ tó jẹ́ pé ó tún pelé sùn. ìwọ tó rí mi gbọ́ tó sì sàmì mo ní àwọn ò ní fọmọ sí ọ̀rọ̀. nítorí tó ń dùn ọ́ nínú ayé ò ní gbà á lọ́wọ́ ẹ̀. látòní la òfin ìpínlẹ̀ máa yàn. Mẹ́ẹ̀mí Adéọlá ẹ̀rọ àánú gbọ́. Akíntúyì lórúkọ Jésù ẹ ò ní sọ. Ìtẹ́rí tínú yín fi ń dùn ayé ò ní fi pa yín. Bá ba mọ́tò jẹ́ tán bá bọ̀ kàn wá jẹ́ kí ló kù. Ó yẹ ká dúpẹ́. mo ní mo fẹ́ gbé gbá ọ̀pẹ́ mo fẹ́ yíyan lọ́kàn nínú ọdún yìí bàbá mo fẹ́ gbé gbá ọ̀pẹ́ ojú lè ti gbogbo àwọn olùfisùn látòní la òfin ìpínlẹ̀ máa yàn. Látẹ̀rí lọ máa yin Ọlọ́run. Máa rí tó ṣẹlẹ̀ yẹn bí ìṣòro. Máa rí tó ṣẹlẹ̀ yẹn bí àbùkù. Máa rí tó ṣẹlẹ̀ yẹn bí pé ó ti ṣèrọ̀. Ó yẹ kó o gbégbá ọpá nì. Ìmọ́lẹ̀ ayọ̀ ò mà ní sọnù. Olúkẹ́mi ẹni bá gbógun tì ọ̀run kó gbógun tì. bàbá wa dá mi lára. Ẹ̀gbọ́n tí Psalm 35 sọ ni. ọdún yìí bàbá Ó ní gbógun tàwọn tí ń gbógun tì mí. látòní Fìjà fáwọn tí ń bá mi jà. lè máa yàn. Nítorí mo ti di àpáta àti àṣà rẹ̀ mú. Mary ẹ bà káàsán o. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Oṣù yìí ṣe parí ogun ayé rẹ kó parí. Ẹni bá gbógun tì Olúwa kó gbógun tì. Mọ́lá o, mọ́lá o, mọ́lá o. Mo ní mo ti lọ mọ́ wọn lọ́wọ́ jàre. Mọ́lá o. Àyín torí YouTube àti lọ mọ́ wọn lọ́wọ́ ẹja máa rí kọ́mẹ̀ntì. Ayọ̀ ó dìgbà. Mo ní títí Facebook yẹn ò bá clear ọmọ ọba Bíọ́dún Grace máa lọ sórí YouTube lọ wò mí. Live and direct. Ìbànújẹ́ ayọ̀ ó dìgbà. Anthony Audu wà á rògo rẹ lò. Ayé ò ní pa ẹ́ lẹ́kọ̀ọ́. O ò ní sọ. Ẹni ọlá àlùkò ẹ̀ mà káàsán. Mo ní mọ́lá Yóò ti jòwó ẹ káàsán o. ọ̀tá lọ́wọ́. Mo ní mọ́lá Ó já sọ fún ẹ pé o ti lọ. ìní lọ́wọ́. Mo ní mọ́lá ọmọ gbèsè lọ́wọ́. Ìbànújẹ́ báyìí báyìí ó. Sùmáyà ẹ̀ mà káàsán o. Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ ní kì í sùn. Ó ní bẹ́ẹ̀ ni kì í tòògbé. Wọ́n dán òróró sí mi lórí o. Aago mi kún àkúnwọ́ sílẹ̀. Látòní lọ́wọ́ àwọn ìríra mọ́ òjàre. Èmi àtòṣì ẹ ò lè ríra mọ́ láéláé. Mo dágbére fún wa. Ó ti dágbére fún ọ. Fún ìbànújẹ́ kí ọkùnrin kò ṣe. Ó màgbà tí mo ti yọ mi lójú kẹ́yìn náà. Èmi yóò máa yẹ. Ìgbà tí mo ti fọ́ lójú tí mi ìríran àkọ́kọ́. Ọjọ́ tí ojú méjèèjì fọ́ tí mi ò rọ́jú ọ̀nà. Mo fi bá Ọlọ́run ẹlẹ́dàá mi sọ ṣé bí wọ́n ṣe máa gbélé ayé náà nù. Ṣùgbọ́n Ọlọ́run ní bẹ́ẹ̀ kọ́. Ẹ̀rù ta ni ó wá bà mí? Àwọn angẹ́lì àmọ́ mi, wọ́n wá kí mi káàbọ̀. Báwo ni yóò ṣe dùn tó? Ọlọ́run tún gbé mi síjà gbangba. Dénjà David ẹ̀ mà káàsán. Mo ní mo tún já gbangba. Ṣé ẹ̀ mà pẹ́ ń polówó orúkọ mi sí ni? Èyí tá ń ṣe yẹn ń kí àwọn ọ̀run kú iṣẹ́ ni. Àmọ́ mi, wọ́n wá kí mi káàbọ̀. Báwo ni yóò ṣe dùn tó? Ó yá sàmì mú ní ẹni tọ́lọ́run ó lò fógo rẹ̀ ó yẹ kó bá rìnrìn àjò nínú oṣù kẹrin. Sọ fẹ́yìn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ẹni tí ó bá mi rìnrìn àjò táyé mi ó yí padà ó yẹ kó tẹ̀lé mi lẹ́yìn báyìí. Àwọn mímọ́ tó ti lọ. Mo ní ẹ̀yin tẹ́ ẹ wà ń bí lẹ́ni ẹjẹ́ àjọ rìnrìn àjò àṣeyọrí. Báwo ni yóò ṣe dùn tó? Àjà tí mo bá délé. Ẹ máa gbádùn àdúrà lálẹ́ yìí nínú crossover ẹ má miss ẹ̀.
aago mọ́kànlá ní ti Nigerian time ló máa bẹ̀rẹ̀. àǹtí mi rẹ́sàlẹ̀ òjò ayé ò ní pa yín o. ẹ ò ní tọrọ jẹ, ẹ ò ní tọrọ mu. ẹni tó ń dùn mọ́ yín nínú ayé ò ní sọdẹkùn. mo ní sọ ń gbádùn ẹ̀ sọ ń lọ́ọ̀fù ẹ̀ sọ ń láìkì ẹ̀. ẹ̀yin tó rí YouTube omi kọ́mẹ̀ntì yìí rẹ̀. àwọn ẹni bí apọ́sítẹ́lì babalọ́lá nínú olúwa pọ́ọ̀lù tí ẹ̀rù ikú àwa bá ń ba ènìyàn bí. kékeré máyà bíbélì àti alukurani sọ wípé níbi pẹ́tẹ́rù o gbúdọ̀ máa rántí ikú lójoojúmọ́. ọjà máa rí pé o wá sílé ayé yìí rẹ̀. adìyẹ ọlọ́run lèmi tiẹ̀ jẹ́ o. kó o sì máa rántí pé lọ́jọ́ kan a ó fi ayé yìí sílẹ̀. lórúkọ Jésù o ò ní kúkú ọ̀wọ̀wọ́, o ò ní sọnù, o ò ní wà láyé kó o fọmọ kọ́mọ fi ẹ́ sáyé lọ. bẹ́ẹ̀ lógun ọ̀run wí o. mo ní mò ń lọ sínú ọ̀rọ̀ tèmi. ẹ jẹ́ a máa lọ sínú ọ̀rọ̀ tèmi o. Jésù tó fún mi o kò wá lọ́rùn ayé mọ́. Ọlọ́run ti tó fún mi. tó fún mi o kò wá lọ́rùn ayé. Olúkẹ́mi Akíọ́ Ọlásọ́lọ́run tó fún ẹja. mọ́tò nínú rẹ̀ mo lóhùn gbogbo. Jésù tó fún mi o. mo ti ń sọ ti pẹ́ pé Ọlọ́run tó fún mi. Jésù tó fún mi. ṣé ti owó ọbọ̀ Saidi ẹ̀ Màkàsán àfijù sọ̀fíà. God bless you. Adéníran kásán o. ṣé ti mọ́tò àbí ilé? a máa fi sáyé ńlá ni. irin ni mọ́tò, iyẹ̀pẹ̀ nílé o. ọ̀rẹ́ títí ọ̀run rẹ ló jà jù. gbàlà. Máàmí Yétúndé ẹ káàsán mọ̀. mo ti fẹ́ ni lọ́jọ́. ẹ kú palẹ̀ mọ́ ọjọ́ mo bí o. fẹ́ ni lọ́jọ́ ìṣó. ọjọ́ mẹ́jọ ló kù. mọ́tò ní orí ọjọ́ mẹ́jọ. ìdáṣẹ́gun. we'll be celebrating mami. fún bẹ́ẹ̀dẹ̀ wọn. bí mú bọ̀ ṣe bẹ́ẹ̀dẹ̀ tiẹ̀ lẹ́yìn. Máàmí Yétúndé máa ṣe tiẹ̀ ní ọjọ́ mẹ́jọ. àwọn máàmí sọ wípé báwọn ṣe fẹ́ sọjọ́ bí wọn rèé. ẹ̀yin opó ẹgbẹ́ o, ẹ̀yin aláìní, àwọn motherless baby, ẹ bá mi kó oúnjẹ lọ fún wọn. Hallelujah, ẹ máa kó oúnjẹ lọ fún wọn. ọjọ́ ayọ̀ àwọn ò sọ pé ẹyẹ ẹ lọ máa tẹ kéèkì kí gbogbo àgbáyé wá bá wọn jẹ. kò lè gbàgbé o. ṣùgbọ́n wọ́n rántí àwọn aláìní, ó wá wọ́n rántí àwọn opó, lọ́rùn wọ́n rántí àwọn aláìní bàbá. wọ́n náà wọn náà fẹ́ bá wọn celebrate pé láyà. màmá mo súre fún yín. ẹ ò ní rí kú ọmọ, ẹ ò ní sọmọ nù. ohun tẹ́ ẹ bá dáwọ́lé láyé kò yá fọhùn nínú ẹ̀. God bless you mami, I love you so much. tẹ́ bá rí àwọn èèyàn tí wọ́n jọ ń rìnrìn ìgbàgbọ́ tí wọ́n sì mọ bí Ọlọ́run ṣe jẹ́, àwọn á máa fọpẹ́ ayé wọn fún Ọlọ́run, títọ́ àwọn máa fi ọ̀nà wọn fún Ọlọ́run. ó ní fi ayé wọn lẹ̀. mo ní mo kí màá mi kò fowó rán ọlá. ẹ mà káàsán ìyá mi, ìyá ọmọ tòótọ́, ẹ ò ní sọnù. mo kí ìyá bọ́bọ̀ àti bọ́sẹ̀ fẹ́. lórúkọ Jésù a ó jọ ṣe é débi èrè. Jésù ìmọ̀ títọ́ ó títọ́ mi ń mo sìn ní Jésù tó fún mi ń sìn. lọ́ba nínú rẹ̀ mo láyọ̀. ṣé o ti ṣí ọ̀rọ̀ yẹn? tí mo bá ti réyàn méjì tó ṣí ẹ̀ 21 times, a máa wọ ọ̀nà agbami. kí ló dé tí Fúlàní sọ pé òun ò ní filẹ̀ Yorùbá lẹ̀? mélòó ni Pírẹsidẹ́ntì Buhari ti wá sẹ́kọ̀ọ́? ọ̀rẹ́ mi mo ní mélòó ni Pírẹsidẹ́ntì Buhari ti wá sẹ́kọ̀ọ́ nínú ọdún yìí? sáyé rẹ̀ kí ló wá ṣe lẹ́kọ̀ọ́? ayọ̀ ìbànújẹ́ ayé rẹ̀ o asọ̀dọ̀fọ̀ Jésù tó mi kí là ń pàǹpà lẹ́kọ̀ọ́? ni mo dá ṣẹ́gun. Èkó ló pọ̀ jù nínú Áfíríkà, àwọn nínú ìlú tí èèyàn pọ̀ sí jù láfíríkà. Jésù tó mi lọ́ba o nínú rẹ̀ mo ní. Ibi
tí wọ́n dẹ̀ ti pa àwọn ọ̀dọ́ jù Èkó yìí náà ni. tí wọ́n máa báyìí tán dẹ̀ yin slate bullet ìlú wọn. òun lọ́ba rílí wà ní sọ pé òun gbé ṣùbà fún àwọn awo ọmọ olówó máa gbọ́ lẹ́rìn. olóhùn gbó ṣùbà fún gbogbo wọn. ó ní bá ṣe pa àwọn ọ̀dọ́ yẹn gan-an ló dáa jù. ẹ̀wọ̀n àwọn bàbá tá a fẹ̀yìn tán. ó ní kí ni ìdí tí Fúlàní lòun ò ní kú òun lẹ̀ Yorùbá. kí lẹ́ra ń gbá wọn. báwo lẹ ṣe yọ̀ǹda orílẹ̀-èdè wọn fún wọn. báwo lẹ ṣe ń lọ́ọ̀ṣì gbogbo nǹkan lẹ́kọ̀ọ́ ìkẹ́. gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́nu gómìnà Sanwó-Olú lónìí. Sanwó-Olú ló yànnàná rẹ̀. ìdí tí àwọn Fúlàní ò ṣe fẹ́ fèkó lẹ̀ Buhari ń bẹ lórí ìjókòó bẹ́ẹ̀ ni gbogbo wọn sì ń bẹ lórí ìjókòó àní Dangote náà sì wà ń bẹ pẹ̀lú. mo ní ṣí ẹ̀fọ́ ọmọ ẹlòmíì kó bá lè mà torí mo máa yànnàná àwọn ọ̀rọ̀ yẹn. ó ti di mélòó ni mo bá ẹ sọ báyìí. Jésù mo gbàgbé lébù. èmi ti gbàgbé lébù tèmi. mo dẹ̀ ń tọ́ ìrìn àjò Yorùbá Nation yìí lẹ́yìn. adẹ̀ máa bá dé ilẹ̀ ìlérí náà. àbó gbàgbọ́ pé máa gbà á. mi rí lọ́ọ̀fù ẹ mo ní mi rí kọ́mẹ̀ntì ẹ. má jẹ́ kọ́rọ̀ yẹn yà ẹ́ lẹ́nu. tírílí wà ní bá sọ pé òun gbóṣùbà fáwọn tó pa àwọn ọ̀dọ́. mélòó ni ti aládé gbogbo. ẹ rojú ayé bí. Ẹ̀dá lè mọ wọn kọ́lá. Yòmú mi sùn mọ́ ní. àdúrú àwọn ọ̀rọ̀ kàǹbàtì. Ayé lè bá mi. Ọ̀run ọmọ sí mi wá. ẹ̀yin ń ṣàdúrà lójoojúmọ́. àwọn ọba kan wà nílẹ̀ Yorùbá. ẹ sì mà pọ̀ ọ̀rẹ́ mi ni. mo mà pé mo sọ fún ẹ mo ní tọ́ ọ̀rẹ́ rẹ bá ṣe ní tí ò dáa. tọ́ ọ̀rẹ́ rẹ bá ṣe ní tí ò dáa. tọ́ ọ̀rẹ́ rẹ bá ṣe ní tí ò dáa. mọ́mí tètè yá tu síta. Ọkọ mi ká ìgbàlá. mo sọ fún ọ̀rẹ́ mi ọba. ó ní ẹ̀sà ẹsẹ̀ ní tí ò dáa o. Ayé wà ní ipò. orí Bíbélì sọ pé ìbùkún ni fọ́mọ ọ̀dọ̀ náà. Ṣiṣẹ́ làwọn. ẹ̀yin Yorùbá ló sọ pé ó wá fọgbọ́n sí. ẹ wo àwọn àdúrà jankan-jankan. ẹ wo àwọn àdúrà ribiribiti. ẹ wo àwọn àyájọ́ ńláńlá. èyí tí Ọọ̀ni of Ifẹ̀ tó ń rọ̀ ọ́ lé Tinubu lórí. ìjà kí Tinubu happy birthday o. Kẹ́kọ̀ọ́jà látọ̀ rẹ̀ sọ. ṣùgbọ́n a máa sọ ìdí pàtàkì. Àdúrà kan. àwọn ẹni wọn tí a fojú jọ. Ọjọ́ mo ní mo máa play gbogbo voice yẹn jáde. ẹ máa fetí gbọ́. ẹ náà máa wò kọ́ ọmọ ọba òparọ́. mo ní wọ́n ti tẹ̀ mí nírù. mo ní ó di dandan kí n ṣe kíni kí n gbé síta. ọ̀rọ̀ pọ̀. mọ́mì mi ìtì rẹ̀ ni tó ṣe ọ̀rọ̀. àdúrà sórí. Adérẹ̀mí lẹ́kùn. ẹ ǹlẹ́ o. ẹ káàsán o. ẹ já máa lọ sínú ọ̀rọ̀ náà. ẹ ṣeun. ohun àkọ́kọ́ tẹ́ ẹ máa kọ́kọ́ gbọ́ rèé o. ẹ já gbàdúrà ká tó máa lọ ibi tó jìnnà. ayérayé ọba tó pọ̀ nípa àti agbára. Elédùmarè ẹni mímọ́ Ísírẹ́lì. a gbé yín ga gba ọpẹ́ wa. ẹ̀mí mímọ́ gba ìyìn wa. ẹ̀yin làwa gbéga. à ń lọ sínú ọ̀rọ̀ rẹ lẹ́ni ẹlẹ́dàá wa. ayérayé máa bá wa lọ. ogun ọ̀run máa bá wa lọ. ẹ fọ̀rọ̀ yín hàn wá. ẹ já ṣe rere. nínú ọ̀rọ̀ yìí jẹ́ ó yí ọ̀pọ̀ èèyàn. má jà jẹ̀bi ọ̀rọ̀ náà. adúpẹ́ pé ẹ ti ṣe Ọlọ́run. ògo mà ní fún orúkọ yín o. Jésù náà agbára wa. àmín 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 lórúkọ Jésù. mọ́mì máa tẹ lọ́ọ̀fù etí orí tó bá ti bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rọ̀ yẹn máa bẹ̀rẹ̀ sí bá mi tẹ lọ́ọ̀fù. ẹ jẹ́ a lọ síbẹ̀. ó yá gómìnà ẹ sọ̀rọ̀. Senate President,
Your Excellency, the Right Honorable Speaker, my brother governors that are here, past and present, especially Ashwaju, who I will talk about very shortly, the Deputy Secretary General of the United Nations, our pride to New York. That is not all male, and we're still doing the IWS thing for you. Let me also acknowledge the man that we're all here for, the president of Dangote Industries, Alhaji Aliko Dangote. Let me also acknowledge, Mr. President, the host community, the traditional rulers of the host community that are here, also in large numbers, and distinguished guests, ladies and gentlemen. Nine months. You've been to Lagos 3 times. Let me once again welcome you to Lagos. Let me welcome you to the Center of Excellence. Let me welcome you to the state of aquatic splendor. And you can see the aquatic when we're flying on a helicopter. But let me welcome you to the largest economy and to the largest population in Africa. Yes. More importantly, let me welcome you to the largest urea fertilizer in Africa as well, the Dangote refinery. Mr. President, like I said, you've had opportunity to come and commission several projects. Security with the Nigerian Navy, security for the Nigerian Police Force, and of course, the standard rail line projects, which are some of the things that we're truly, really happy that you have come to Lagos to do. Today, we're here to hand over and to commission the biggest fertilizer plant in the whole of Africa. Just last week, you and I, when I was with you in the UK, we discussed some of the things unemployment. How are we ensuring that we can produce what we need to eat? And how are we ensuring that indeed our youth, we can give them the rightful employment? This was just a week ago. Mr. President, this is a testament of some of the concerns that you have last week when you and I were discussing. And I did mention to you that you'll be invited to Lagos in another 2 months to commission the largest rice mill in the country as well. But it's not just that we're commissioning a rice mill, is that the fertilizer and urea that is coming out of the Dangote fertilizer here will be utilized by the farmers that we are always concerned about, by the youth that you want us to give employment to. And they will be utilizing the fertilizers, and they will be utilizing the rice mill that we will. Also mentioned to me while we're on our way here that, oh my God, how was he able to do it? Was Mr. Alhaji Aliko Dangote. Buhari ló ní, oh my God, báwo lẹ ṣe ń ṣe ti ń gbọ́ mi ìfẹ́ jẹ́ kó rush má rush sanwó má rush ó yá gbẹ́sẹ̀ lẹ̀. Always concerned about by the youth that you want us to give employment to. Mami máa tẹ lọ́ọ̀fù ẹ̀. And they will be utilizing the fertilizers, and they will be utilizing the rice mill that we will be commissioning very, very soon. Mr. President, you also mentioned to me while we're on our way here that, oh my God. Oh my God. How was he able to do it? Báwo lẹ ṣe ṣe? Alhaji Aliko Dangote able to put this fit. And I said to you that it is the power, the resilience. Ẹ má ti rìn jìnnà. Hallelujah. Ó ta lẹ́ni gan-an. Ẹ jọ̀ọ́ mo wà lórí program ẹ jàre. Olùgbàlà yìí ó ṣe tirẹ̀ rájú rájú má ṣe kàn. Olùgbàlà yìí ó ṣe tirẹ̀. Ẹ gbọ́ bí ìrìn àjò yẹn ṣe ń lọ. Ó ya Buhari lẹ́nu. Ibi tí ọmọ Yorùbá sọ pé àwa ń lọ. Kẹ́ tó wá yà lẹ́nu pé kí ló dé? Ọgbọ́n wo lẹ dá? Tí Dangote lè succeed adúrú nǹkan yìí
nílẹ̀ Yorùbá ṣebí torí ìjẹkújẹ tẹ́ ń jẹ torí àwọn ọba àwọn tó wà lájà area àwọn ọmọ onílẹ̀ ẹ ti ta gbogbo ogún ìbí yín lẹ̀. Buhari ti ṣe president láyé ológun head of state lẹ́kọ̀ọ́ rí kò mọ̀ pé adúrú wọ́n tún lè rí àwọn nǹkan resources bẹ́ẹ̀ yẹn lẹ́kọ̀ọ́ ẹ̀dẹ̀ wá gbé adúrú nǹkan yẹn bàǹtìbàǹtì yẹn mọ́mì ṣé kò sọ́mọ Yorùbá míì tó lówó lọ́wọ́ láti produce ni. ẹ ta ogún ọjọ́ bẹ̀yìn fún Dangote Ayeni Hasan God bless you nítorí pé ó lè ya president gan lẹ́nu olórí Fúlàní ó yà wọ́n lẹ́nu pé àṣẹ nǹkan táwọn ọmọ mi rí rèé tán ní kán wá jẹ wárùn mò ń bọ̀ ńbẹ̀ ok mò ń bọ̀ ńbẹ̀ ẹja dábà gbọ́ tán ọ̀rọ̀ yẹn ò tí ì lè yí ẹni tí mò ń sọ. Nigerian in him that kept on driving him on. And I know that several fertilizer here will be utilized by the farmers that you are always concerned about. Ẹni sùúrù ṣe fertilizer má ti lọ dúró fertilizer tá fẹ́ máa ṣe yẹn dádì mami okòwò láti fẹ́ lò ṣé Ìgàngán ni àbí Ìbàràpá àbí ibo ẹ sọ fún mi Fúlàní fúnra rẹ̀ ni ó tún padà kó nǹkan wọn lọ nọ́ọ̀tì lọ máa fi gbé ta àti tòmátò nìṣólẹ̀ sanwó ọ̀yà nìṣólẹ̀. The fertilizers and they will be utilizing the rice mill that we will be commissioning very, very soon. Mr. President, you also mentioned to me while we're on our way here that oh my God, how was he able to do it? Báwo ló ṣe ṣe? How was Mr. Alhaji Aliko Dangote able to put this feat? And I said to you, it is the power, the resilience, the Nigerian in him that kept on driving him on. Agbára ló lé wa lórí. Mọ́mì, àṣírí yẹn tú life. Ó ní agbára tó wà ní Nàìjíríà. Ìyẹn ni pé agbára lè fi gba ẹ̀tọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ lọ́wọ́ àwọn tó ní. Agbára tó ṣe kí ni? Ẹ ń fagbára gbẹ̀tọ́ wa lọ́wọ́ wa. Bejuleki area was conceived by our leader Asiwaju Bola Ahmed Tinubu. And I was with him in 2003, 2004, when we took a trip to China and we're trying to conceive the free zone. And today here, this free zone is not... 2003, 2004, ibẹ̀ Bola Ahmed ọlọ́jọ́bí tó ti ta ìkan ìní wa tán pátá. Mami, ibẹ̀ ni ló ti gba owó Fúlàní tó ń padà kó fún àwọn màmá àti ìyá lẹ́ni. Owó yẹn lẹ̀ ń gbà bílíọ̀n báyìí. Èyí tí ọ̀nù tó gbà lọ́jọ́ yẹn ẹ máa gbóhùn náà máa sọ tiẹ̀. Ọ̀ya sanwó bọ̀dá sanwó ẹ bá wa parí ọ̀rọ̀ rẹ̀. Ẹ parí ẹ̀. The largest fertilizer in Africa, but will certainly be home to the largest refinery, a single refinery in the entire world. It will come later in this year. And so we're indeed very, very excited. I acknowledge and want to thank him so very much. But the story of Dangote fertilizer and refinery will be incomplete if we don't put the issue to proper perspective. The idea around having a free zone in the Bejuleki area was conceived by our leader Asiwaju Bola Ahmed Tinubu. And I was with him in 2003, 2004, when we took a trip to China and we're trying to conceive a free zone. And today here, this free zone is not only home to the largest fertilizer in Africa, but will certainly be home to the largest refinery, a single refinery in the entire world. Come later in this year. And so we're indeed very, very excited that our host community continues to remain home to all of these big projects. We're indeed excited that peace, safety, and security in this part of the country continues to remain something that's critical to you, but it's something that's also... everybody. And so on behalf of the community, the very, very large community of Ejuleki, the millions of direct and indirect jobs that this
complex to be providing. I want to thank Alhaji Aliko Dangote. He could have made a different choice about his wealth. He could have made a different decision about what God has given to him. But he took the audacity and said that this is what I want to be remembered for. For me, it's how do we replicate several Aliko Dangote in our midst? How do we ensure that indeed... Alhaji Aliko, you don't need any further introduction. You are a son of the soil. You are an indigenous of Ibejuleki. And there's nothing because... Yay, mommy, oh, comment. Hallelujah. Yeah, rí comment yẹ o, àbí network yẹ o dá ni. Màmá tó wà bẹ́ẹ̀, ó sọ̀rọ̀ kan bẹ̀ yẹn, ṣé ẹ gbọ́ dáadáa? Ọlọ́pàá Adétájùdín, God bless you. Adéníyì Adéjùbírì, ṣé ẹ gbọ́n tó wí tẹ́ bá gbọ́n tó wí? Ó ní Àlíńkò, ẹ ti ṣe kinní kan. Oh my God. Ẹni tó bá gbọ́n tí Sanwó wí, ẹ dákun ẹ bá ń kọ́ ọ̀tà mú. I need that comment now. Mo need the comment yẹn nísinsìnyí ẹ jọ̀ọ́. Mo fẹ́ jẹ́ káwọn èèyàn kó understand there. Bí ó yè ẹ̀rọ àánú gbà o. Gas. Tẹ́ bá gbọ́ comment yẹn dáadáa. Ẹ̀yin ọmọ Ìbẹ̀jú, ẹ̀yin Islander. Àbí ó yá, mo fẹ́ gbọ́ àárín yẹn. Tẹ́ta ilẹ̀ yín fí Fúlàní. Sanwó ló declare ó yá. Sanwó. He could have made a different choice about his wealth. He could have made a different decision about what God has given to him. But he took the audacity and said that this is what I want to be remembered for. For me, it's how do we replicate several Aliko Dangote in our midst? How do we ensure that indeed we can put other Aliko Dangotes in other parts of this country and they can indeed domesticate all of these great initiatives to you? Alhaji Aliko, you don't need any further introduction. You are a son of the soil. You are an indigenous of Ibejuleki, and there is nothing because Mr. President told. There's nothing. Indigenous of Lekki, there's nothing. What is Lekki for? So the story is not about him today. It's about all of us. How many others do you want to build? Lagos is home and is ready. Lagos is home and is ready. We have sufficient land for you. Don't think that it's only Kebbi and Kaduna and Niger that has land. We have sufficient land for you to absorb all of your other investment that you make. My pariwo. Oh my God. Daddy, mommy, Bùrọ̀dá Sanwó ní àwọn ti ní enough land fún Fúlàní. Àbí? We are celebrating birthday. Tàbí enough of land ilẹ̀ ó ti wà fún Dangote. Ó ní kì í ṣe ti north, kì í ṣe àwọn nìkan náà nílẹ̀, kì í ṣe Kaduna tí ẹ̀yin tẹ́ kọ́lé láìláńdì ẹ má wọrí wọ́n tó máa wọlé yín dànù. Dangote àlè ó ti gbá gbogbo ilẹ̀ yín. Bá ń ká hallelujah. Ẹ bá ń ká hallelujah o. Ló wá ṣekú pa wọ́n láyé ogun láyé jẹ́. Kírísítẹ́nì kíyè sára ọ̀tá ń dọdẹ. Ẹ má mà sùn ẹ̀yin ọmọ Yorùbá ọ̀tá ti dọdẹ o. Olùrọ̀ lákò fúnra ọjà rẹ̀ òní ogun lé. Ojú ogun ti lé. Aláìmọ̀kan nínú ọkàn rẹ̀. Wọ́n ṣe ń pariwo lójoojúmọ́. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ máa ma ṣọ́ọ̀ṣì wọn. Ńgbà bá ń sọ̀rọ̀ wọn nítorọ̀. Ìwọ l'opportunity àti wà ń bẹ̀. Torí pé o jẹ́ aláìní nìkankan. Ẹ̀yin jókòó sílẹ̀. Èyí tẹ́ bá fẹ́ jẹ́ gbọ́ lórí newspaper ni. Èyí tẹ́ bá fẹ́ jẹ́ ó jáde ni. Wọ́n á ti ṣiṣẹ́ yẹn lábẹ́ rẹ̀. Ṣùgbọ́n ọmọ máa wò wọ́n. Bí àwọn èèyàn gidi. Ṣùgbọ́n ẹ̀ màpá ń tà yín. Wọ́n dẹ̀ ń sọ sétí yín. Àwọn bàbá yín gbọ́. Ní ọ̀fífẹ́ gbọ́. Àwọn aládé gbogbo gbọ́. Lọ́jọ́ yẹn ní March oṣù tá a wà yìí on the 22. Ó ní ọ̀rọ̀ tí mò ń play fún ẹ. Ó ní wọ́n ṣe nílùú Èkó yìí náà. Ojú ogun ti lé.
ilẹ̀ wa ṣé àwa nìkan ni ìjọ wo ni Tinubu resources ibo ló wà ní Kano ibo ló wà ní Zaria ibo ló wà ní Kaduna ibo náà ti fún wa ní ilẹ̀ ibo náà ti declare wa pé a ti jẹ́ indigenous of Kaduna ibo náà ti sọ fún wa pé a ti jẹ́ indigenous of Sokoto. It cannot be possible. But our governor wa Bàdá Sanwó-Olú wọ́n lè declare ara wọn. Ẹ ò rí kó lágbára. Àmì mo ló lágbára. Èsì ga jù. Ìwọ tó lérò wípé ó dúró. Ẹ̀yin tẹ́ ń gbọ́ ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ̀rọ̀. Àwọn pásítọ̀, àwọn wòlíì. Gbọ́ngbà tó sọ o. Ẹ kà dákẹ́. Ńgbà ọba tún dọ̀la. Táwọn Fúlàní dìde. Tá lọ sí Ìbẹ̀jú lẹ́nu. Wọ́n bẹ̀rẹ̀ sí lé gbogbo àwọn tó bá bẹ̀. Ẹ wàá máa sọ pé kí ló dé. Ẹ ti gbàgbé pé Gọ́vnà Sanwó-Olú ó ti declare ó ní ọmọ Ìlọrin ó ní gbogbo ilẹ̀ ó ní ti Àlínkò àwọn ti kọ́lẹ̀ bọ̀ ilẹ̀ sì tún kù ó máa bọ̀ wá òun àti Tinubu wọ́n jọ ta gbogbo ilẹ̀ ẹ sì fẹ́ lò ó bí pẹ́ẹ́dẹ́ wọ́n máa ta lé dáàdì rẹ̀ wọ́n dẹ̀ máa wó sí tó máa ṣe jẹ́ tètè yọ lọ sign petition tiẹ̀ báyìí ẹ̀tọ́ yìí tó kù ká tó máa lọ afẹ́ lọ síbì mí. Lọ́jọ́ ìgbéyàwó wọn tí wọ́n ṣe àti wípé ó sì wà nílẹ̀. Might be thinking about. And finally, it's truly, really to thank all of you. Actually, to thank you for the vision. To say that indeed what this whole neighborhood is about. Kí ló ń thank you àbó ti gbowó? Ensuring that we can double and we can quadruple the GDP of our country. That can provide jobs and opportunity for the teeming youth. Ẹni mélòó lẹ́ ń gbé youth fún ṣé tẹ́tí tó Dangote yín pààyàn náà. Continues to talk about. Mr. President, I want to thank you for creating the time to be here today. We will be inviting you again in another 2 months to come in and commission the very first again in our community. And finally, to thank you for giving us your order, Executive Order 7, on the road that we'll be doing, the major road out of this place. I like you forgot to mention it because we've been working on this road for a long time and you've given us the approval for it. And so we will be doing the road here, and the state government also will be asking you to come and commission the 18.7 kilometer, the 6-lane, rigid pavement that we have on the other side of it, such that the experience that we're having in Apapa will certainly not be. Lagos is open for future investment. Bí Amos náà ṣe gba ilẹ̀ onílẹ̀ ní gbogbo ní òkè mọ́sàn títí dé ọ̀nà ìṣíhùn yẹn tó lóun sọ Buhari estate ó wà ńbẹ̀ títí dọ̀la. Ẹja máa lọ bì mí hallelujah. Mọ́mì tó bá enjoy yẹ máa bá ń tẹ yẹ́ẹ̀sì o tẹ yẹ́ẹ̀sì o tẹ yẹ́ẹ̀sì o tẹ yẹ́ẹ̀sì o torí mo fẹ́ máa pa rédíò mi o torí mo mọ ọ̀rọ̀ méjì kan wálé ní méjì péré ni but mi tí ì ṣetán gbọ́ mi dáadáa mo ní mi tí ì ṣetán ìwọ tó bá mẹni tí ń sọ̀rọ̀ yìí ó jẹ mí £1. Ta ló ń sọ̀rọ̀? Àdúró obì kì í tú lójú obì. Ọjọ́ atare kì í tú lójú atare. Tinubu ló máa gbàdúrà fún ìjọ. Ẹ má jà tí ìgbé látorí. Mo kà fẹ́ jẹ́ ọgbọ́n yẹn náà ni. Mo ń méye ẹ̀bọ̀ lápò. Ẹjẹ́ wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹjẹ́ wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Mọ́mì, ta ló ń sọ̀rọ̀? Tó bá ti mẹni tí ń sọ̀rọ̀, tẹ̀ síta. Ta ló ń sọ̀rọ̀? Ó yá, bàbá Adéníyì. Ẹ má sí láòdù tọ̀dọ̀ yìí. Ọ̀rọ̀ wà lẹ̀. Ọjọ́ ìgbéyàwó. Ta ni kí ló dé gan? Mi láìkẹ́ o. Wọn ò fẹ́ jẹ́ gbọ́ o. Ẹja gbé gbogbo àwọn tó ń kọrin yẹn lábẹ́lẹ̀ yẹn kò pa. Ẹja dáàdì níyì ẹ̀sìn mi ẹ jẹ́ kí wọ́n. Kí ló dé tó wá wọnú ara wọn báyìí? Ẹ dákun mò ń bọ̀ má láòdù ẹ̀ mò ń bọ̀.
lọ́wọ́ àwọn ìkà àwọn tó fi tẹ̀rín tọ̀yàyà láyé o ń bà tènìyàn jẹ́ ilé ayé ogun láyé jẹ́ Kírísítẹ́nì kíyè sára ọ̀tá ń dọdẹ ìwọ tó lérò wípé ojú rò. má bínú iṣẹ́ yẹn ó ti wọnú ara wọn ni but a máa stop gbogbo ẹ̀ nísìnyí ẹ dákun ẹ má bínú. Kírísítẹ́nì a máa tún mú láti ìbẹ̀rẹ̀ sí mi ì fẹ́ kó wọnú ara wọn ni. ẹ ṣeun. ọ̀rọ̀ ìgbàgbọ́ tó kún bọ̀ tó ẹ̀rù bà mí ìgbà tí mo wò wọ́n tí mo wò bíbélì ìwà wọn iṣẹ́ wọn ìmúra wọn kò bá bíbélì mu. wọn ò fẹ́ jẹ́ ẹ gbọ́ ni o wọn ò fẹ́ jẹ́ ẹ gbọ́ ètò ń lọ yẹn ni báyìí wọ́n fẹ́ kẹ́ ẹ gbọ́ ni eléyìí ò ní takú síbẹ̀. láàrin ìjọ. ẹ ṣeun. mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́n tó ń lọ yìí. mo fẹ́ kó wo fọ́ìsì tó ń gbọ́ yẹn. Mami ṣé o mẹni tó ń sọ̀rọ̀ yé tí kù ní kálẹ̀ o. Àbí kẹ́sọ́kọ̀yà ẹ máa kálẹ̀. Mo ní ṣé o mẹni tó ń sọ̀rọ̀. Kò bàjẹ́ láyé olúgbó kò bàjẹ́ láyé àrẹ̀sà. Àdùnnídàyọ̀ ẹ káàsán mo ní ṣé gbogbo wa mẹni tí ń sọ̀rọ̀ tẹ́ ẹ bá ti mọ̀ ẹ tẹ yes. Adániwáyé dá gbogbo wa lọ́tọ̀. Akadẹ́gà. Ọlọ́run ló máa ń dá ìwọ̀, adániwáyé ló máa ń tún ọ̀dá. Tí adániwáyé bá dá ìwọ̀, èèyàn náà fọ́lẹ̀ dá. Aṣáájú tí gbogbogbò. Ní tọ̀dọ̀ yín kì í ṣe tiwa. Aṣáájú tó jẹ́ pé olóògbé ọ̀pọ̀lọpọ̀ yìí ó ti dìde lára yìí tí Ọlọ́run ṣe gbìyànjú fún. Ó ṣe bí wọ́n ṣe yí. Ìgbẹ́ òun ṣe lọ yìí. Orí kan tẹ̀ nílò rí. Torí pé owó ṣíwájú ayé tẹ̀lé. Orí tó ṣíwájú ayé tẹ̀lé. Ẹ̀wọ̀n orí tó ṣe sùn lọ. Níbo ló sùn sí? Orí náà wọ́n ṣe wá sí. Wọ́n fi lé wọ́n fi ọ̀nà sílẹ̀. Kí ló wá sílẹ̀? Fẹ́ràn yíyí o. Fẹ́ràn yíyí o. Ọjà wa. Gbogbo wọn wọ́n ti dé oríṣiríṣi ọ̀gá ẹ̀yà ayé.
Olódùmarè wọ́n rí àṣẹ ilẹ̀ Oòduà. Ẹ gbọ́ o. Oòduà onílẹ̀ gbẹ́kí. Àjíkùtù. Àjíkùtù wọ̀. Awẹ̀rí jagun. Awẹ̀rí. Ó bá iná jà ó dáná. Ó dòrò ó dòrò. Ó wá pàkàrà lórí omi ó tẹ̀rì. Dáàdì ó kọyọ̀ kan kó tó bóòrùn jà kó tó tẹ̀rì kò pé. Wọ́n gbà Oòduà ló tẹ́lẹ̀. Nítorí pé òun ni ọba ìgbàláyé. Òun ni ọba ìgbàlà. Ọba ìgbàlà lórúkọ tá a pe Oòduà àtọ̀. Ẹ̀wọ́n sórí ìtẹ́ fún àdúrà bí agbára Ọlọ́run Olódùmarè. Ẹ ti rí pé Ọọ̀ni ló ń gbàdúrà fún ẹjẹ́ àpè jáde. Bí agbára Ọlọ́run Olódùmarè àti gbogbo aláṣẹ. Abẹ́ ti gbàgbé pọ̀ Ọọ̀ni kínní lórí fín lẹ́kọ̀ọ́. Ọ̀ya. Bẹ́ẹ̀ ṣe wálé ní ìjẹ́jọ́ wá gbàdúrà. Orí ló máa ń gbé ẹ̀ka ga, orí yìí ló ti gbé yín ga, ló ti gbé yín lékè. Ọmọ Yorùbá owó. Àpapọ̀ ní torí pé Ọlọ́run ká yín. Mo ní tí à ń gbọ́. Ẹ̀tún ayé dá. Adéwáyé dá yín. Ẹ̀tún ayé dá. Ẹ̀tún àwọn Gbogbo bàbá ẹ̀ tẹ̀lẹ̀. Àwọn òtẹ́mọ́lẹ̀ wọ́n kà ń pa àwọn ọmọ ọlọ́mọ jáde ni. Ọlọ́run Olódùmarè àti gbogbo àjábọ̀ ìdáná papọ̀. Tó kojú sí tó ṣe lóore. Tó sàyín lẹ́sà ẹ̀yin náà wò ó. Ẹ wò ó Ọlọ́run kẹ́yìn. Ọlọ́run kẹ́yìn. Ọlọ́run kẹ́yìn lógo. Gbogbo ògbà ní kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nígbà iṣẹ́ mi náà rèé. Ìwọ Ọlọ́run Olódùmarè kò lè dá mi. Láti gbà tí mo ti bẹ̀rẹ̀, owó táwọn kan ṣe, ṣe tẹ́. òun lẹ́yìn ṣe nígbà òṣèlú, Ọlọ́run dẹ̀ tún ṣe jẹ́ orúkọ yín. Àwọn wo ló tẹ̀sà ẹ sọ síta? Àbí òṣèlú náà ṣe yín, nígbà òṣè láti ọ̀run ní. Nígbà òṣè láti ọ̀run ní, bẹ́ẹ̀ ṣe wá sórí ìtẹ́ Oòduà alẹ́. Bùsáyọ̀ Bùsọ́lá ẹ̀ mà ká sọ. Orí ìtẹ́. Àfàràmọ́ ni ẹ̀ ká sọ. Torí pé ìwàlẹ̀ jẹ́ gbogbo orí ẹni tó wà bí ògbó wálé jẹ́ ìràwọ̀ wálé jẹ́. Ògo tí bo ìṣèràwọ̀ tí bo. Àti ẹ̀sìndálẹ̀ lè dá òjìlé ìràwọ̀ yìí òjò pọ̀ lójú. Ìràwọ̀ yá máa tọ̀ sí o. Ìràwọ̀ yá máa tọ̀ sí. Gbogbo tẹ́ ṣe ń bẹ̀ ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ tí ń gbọ́ lọ báyìí. Ọmọ aláyé wá wọ̀ rí bẹ́ẹ̀. Ọmọ aláyé ò rí àwọn tá a fẹ́ jẹ́ kẹ́ ẹ gba Yorùbá lè sọ pé ibi tá ẹ bá ń lọ làwọn náà ń lọ ṣe ibi tá ẹ lọ náà lọ báyìí. Kò ṣe é da owó bò. Kò ṣe tó máa lọ́wọ́ bò ògo òṣùpá. Bí ọmọ aráyé ò ṣe rí ìdí ògo òṣùpá, ọmọ aráyé ò ní rí ìdí. Ìgbà tó ọ̀sọ̀ tún ní o, tó bá ń gbà wá ìlú máa ń dà kedere. Ngbà bá bú wọn tán bú àwọn ọba tán yàkàyàkà wọn ẹ lọ́nṣẹ̀ ṣe gbọ́ nǹkan tó bá yín sọ. Ẹ̀gbọ́n wọn ní ká máa là káàkiri ayé ṣáàké ni wọ́n ní. Ọlọ́run Olódùmarè ló dá yín bẹ́ẹ̀. Iṣẹ́ ìnáwó sí Ọlọ́run Olódùmarè àtọ́rí yín. Àtọ́rí wọn. Ọlọ́run Olódùmarè ẹ̀sìn jálẹ̀ lè dá lọ òjìlé. Gbogbo àwọn alálẹ̀ lè dá lọ òjìlé. Ó lè pé lílọ́ lẹ pa sà. Irọ́ lẹ pa. Èyí bẹ́ẹ̀ kò ṣe lẹ́yẹ yín. Ó ti bàjẹ́ tipẹ́tipẹ́. Àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run Olódùmarè á pèsè. Ọmọ mi gbọ̀ yín, ẹ máa lọ rẹ ọmọ ìbọn ìlú rẹ̀. Ó bá yóò ní kùsùn tó. Afẹ́fẹ́ jẹ́jẹ́. Kábíyèsí wọn. Yálò. Agbada ti tẹ̀lé. Ẹ ti rí kábíyèsí yìí ní pọ́pọ́ ẹgbẹ́ tó ṣé ẹ ti rí.
ẹ tẹ́ ń pe alálẹ̀ lójoojúmọ́ tẹ́ ń pa alálẹ̀ pé alálẹ̀ òun ló gbé lọ tó fi ń ṣàdúrà fún yẹn lọ wá fídíò yẹn kó lọ ṣé pépà gbélé yìí fún ẹ. Òun ta ní olóńgbò orí yìí, orí tó jẹ́ pé orí àfẹ́sì ni ọlọ́run ló gba èrò bí ayé bẹ́ẹ̀. Ṣé bí wọ́n ṣe ní ẹgbẹ́ ọlọ́run ló gba èrò orí yóò wọ́n bí. Orúkọ ni ọlọ́run tó fi ní orúkọ ní òní pa. Olúwa ló gba èrò àwọn aláàbò tí wọ́n ti yìí. Ọlọ́run tó fi ní orúkọ lẹ́yìn ẹ̀yìn tẹ́ máyé lára. Ẹ̀yìn tẹ́ máyé lára. Ó bá tẹ̀lé làwọn ìgbé olóòrùn ìjọba. Ó bá tẹ̀lé làwọn ìgbé ẹ́. Ó bá tẹ̀lé làwọn olùkọ́ bá tẹ̀lé ọ̀hún níyà. Wọ́n kiri olúmẹ̀. Wọ́n lu ìlà láàrin Nàìjíríà ẹ wá dúró àdúrà tó bá ń pè látàárọ̀ tí ò dákẹ́ millions. nígbà mo sọ pé owó tó ń gbé lọ mú ní ìṣòwò kékeré. wọn ò gbàdúrà sí ilẹ̀ Yorùbá báyìí rí o pé kí ilẹ̀ má gbóná mọ́ káwọn Fúlàní ó jáde kán fi wọ́n rẹ̀ wọn ò ṣe yẹn o. adìẹ ń tì wọ́n sínú ni. ẹ ti ń gbọ́ àdúrà lẹ́ ń gbọ́ yẹn lóríṣiríṣi ṣé ẹ̀yin ọmọ Yorùbá nation ńgbà ẹ lọ sí ààfin Ọọ̀ni of Ifẹ̀ ǹjẹ́ ó jáde sí yín ọ̀rọ̀ ó di méjì. mo ní bí ọ̀rẹ́ ẹni bá ń jẹ èkútélé onídedo ẹja máa sọ fún o. ẹlẹ́rọ owó àtùpà kẹ́ ẹ bá wọn gbé sí ẹ bá wọn owó àtùpà. ẹgbọ́n ti Tinubu àyẹ̀ fẹ́ gbọ́ ni lè nà ọ́ network. ẹgbẹ́ ká fún àwọn bàbá wa ní ọmọ tó yẹ wọ́n. ẹ bá gbọ́ ọ̀rọ̀ tó yẹ ń bàbá wa ẹ lísìn o. president yín nìyẹn. ọ̀dọ̀ nígbà òṣèlú ẹ̀yìn bàbá wa tẹ́ bá ń bọ̀ nǹkan tẹ́ lóòótọ́ ẹ̀dùn náà má fi kọjá ní Yorùbá. ẹ ti ń gbọ́ má kọjá mi Olùgbàlà. bàbá bá kọjá ní Olùgbàlà ká má fi ẹ̀kọ́ ẹ̀kọ́ ká tètè múra sí ìgbà àbèrè. Kí ọ̀rọ̀ ìlú ìṣàbá sọ̀rọ̀, náà ló ń sọ̀rọ̀.
Láwùjáde sọ̀rọ̀. Ẹ ti gbọ́. Wọ́n wá sọ̀rọ̀. Àkáríkò sọ̀rọ̀. Gbogbo ẹ̀yọ́ mọ̀ ní àwọn àkàkọ́ náà. Tẹ́ fún nǹkan sí. Ẹ ti gbọ́ gbogbo àwọn tó fọwọ́ sí. Ẹ̀yin náà lè kọ́ wa pé àìfẹ̀sọ̀ képos ní òjì tó sí rárá fẹ̀sọ̀ sí bèrè. Pírẹ́sìdẹ́ǹsì yìí lọ́wọ́ wa wọn gbọ́dọ̀ gbé kọjá wa. Wọ́n gbogbo wa lọ́wọ́ ẹgbẹ́ ẹ̀rọ ìgbà. Ẹ ti gbọ́. Ẹ gbọ́ bọ́n ṣe gbà Àwùjalẹ̀ Ọọ̀ni of Ifẹ̀ Aláàfin Ọ̀kárìgbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo wọn náà ṣe kí ni náà wọn náà fọwọ́ sí dáàdì mami. Àwọn wo ọba wo lẹ wá tún fẹ̀yìn tì ìbéèrè ni o. Wọ́n lè júbà kábíyèsí lákòókò. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló wà lóko. Àgbà àdúrà ní àgbà. Ẹ wo ẹja kó omi rádaràda. Ẹja kó omi rádaràda. Ní tí mo kà fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ ti gbọ́ ẹ̀. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Mo fẹ́ jẹ́ kí ká tó máa lọ. Mo fẹ́ kẹ́ ẹ lísìn sí eléyìí díẹ̀ torí a ní ìṣọ́ òru lálẹ́ yìí. Kuma akwai babban sanatan shugaban sanatan Abu Ibrahim Ṣé ẹ rí i pé láàrin yẹn gbà tí Buhari ná ní ọ̀dọ̀ ẹ̀mí àwọn wọn ò never sọ English kó tó di pé ó gba mic èdè ìlú tí wọ́n òun ni wọ́n fi kíra wọn èdè ìlú tí wọ́n òun náà fi bá ara wọn sọ̀rọ̀ ṣùgbọ́n tẹ̀yìn ò mọ̀ lénìí tó bá dọ̀la àjọ máa máa wò ojú bẹ́ẹ̀ náà lọ nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ máa dì mú díẹ̀díẹ̀ nìyẹn pé ǹjẹ́ àwọn ọba wa àbáwọn ìjòyè wa 6 hours ago ẹ gbọ́. Where's our memory? Thank you for the great challenge. We are being challenged as to many of us who are trying to lead our party and have a different result. Nígbà yẹn rèé It's about democracy. Democracy is wicked. Every vote is equal. The ballot paper used by Mr. President is equal to the mango sellers by delegates. Is equal to mechanics ballot paper. In our time. 1 + 1 2 ni. must be 2.
Buhari has not run a governor forum. We have 16 members are greater than 19. Where's our memory? Thank you for the great challenge. We are being challenged as newcomers. A trust we put you. That trust you cannot abuse. We be with you. We work with you. But if we need to fight you, we will fight. Ẹ ti ń gbọ́ ṣé ó wá fáìtì ìgbà tó ń pa wá ṣé ó wá fáìtì ńgbà tó ń bá Buhari sọ̀rọ̀ ńgbà náà ṣé ó fáìtì báyìí mò ń bọ̀ mbẹ́ mo fẹ́ jẹ́ kẹ́ ẹ wò ó lẹ́sẹsẹ ni o. Thank you. Is a great fountain of knowledge. And I know one thing. You have never and you will never undermine your leader and the president. Kí ló wá ṣẹlẹ̀ lọ́wọ́ ìbá pẹ̀lú Ọ̀ṣínbàjò àti Tinubu mo ń bọ̀ ń bẹ̀. I don't have any oath either of allegiance or a piece of the constitution. A sheet of paper over to me by Attorney General. All I can do is raise my hand. We are with you. Rain, shine, you will win. God bless you. God bless Nigeria. Ṣé ti ẹgbẹ́ àbẹ́ ìgbọ́ rí bọ̀tí lẹ́ni kọ́ ọjọ́ yẹn ń bọ̀ wá mo fẹ́ jẹ́ kí gbogbo wa wá jókòó ká ronú wa bí orílẹ̀-èdè yìí bó ṣe ń lọ lénìí bí orílẹ̀-èdè yìí báwo ló ṣe jẹ́ nítorí pé a ò ronú wa a ò mọ ohun tó kàn ṣùgbọ́n tẹ́ bá ń wò ó nígbà míì á dàbí pé a ò mọ à ń sọ. Àbí? Gbogbo àwọn nǹkan tá à ń wò bíi pé àwa la mọ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ statement kan lẹ́nu Ọ̀ṣínbàjò ní tí ṣe program o mo kà fẹ́ kẹ́ ẹ máa wò ó nígbà ń bá wa bẹ̀rẹ̀ mi ní lò 5 minutes mọ́ bàbá Ọ̀ṣínbàjò ẹ say something. To reclaim the states that have been taken away from us by this league is ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Then the ACA was rigged out of the elections in Osun, in Ekiti, in Ondo, and in Edo State. I was asked, he invited me to his residence, that Ashwa invited me to his residence at Bodero. And he said to me, the only way by which we can possibly reclaim the states that have been taken away from us by this league is going through the courts. And he said to me that the only way is by proving that there was multiple voting. In other words, proving that a few people simply thumbprinted ballot papers, dumped the ballot papers into ballot boxes, and they were counted in favor of the opposition. Then, of course, the PDP. He then said to me that the only way we can do this is by somehow, he said, I don't know how you are going to do it, but somehow, proving by forensic evidence. Somehow. I said to him, I said, nobody has ever proved an electoral case, an electoral petition by forensic evidence. There's just no history of it. He said, and I said, what is even more? We have over 1 million
1 million ballot papers. If we consider all of the ballot papers in each of these states, there are over 1 million. In fact, at the time, there were about 1.3 million ballot papers putting together all the states. And how can we prove multiple voting? He said, you know, I've told you what my home is. You just go and look for a way of sorting this out. So I went to the UK and met with possibly the most experienced fingerprint expert in the entire United Kingdom, a gentleman called Adrian Forty, introduced to me by some of the QCs who I've worked with in the UK. And when I told Adrian Forty the enormity of the problem, he laughed and almost fell off his chair. He said, in all my own almost 50 years of experience as a fingerprint expert, I have not even done up to 4,000 fingerprints. You are now saying that I should come and do 1.3 million fingerprints. Come on, I mean, that's almost impossible. Anyway, so we parted that day, that was the first day. Let's talk again. But and we sat and talked about it. And somehow designed a way, he said, of course, we used a bit of technology. But most importantly, we were able to get fingerprint experts. He said to me, the only way is to get the number of fingerprint experts that have never been assembled before. I said, about how many? He said a minimum of 50 fingerprint experts. In the end, we hired 63 fingerprint experts. 63. 50 of them were from the UK police. What was even more interesting about that was that even to get the UK police to support us, Ashwad had to come all the way from Nigeria to come and talk to friends and people who knew, to try and persuade the authorities to let us use the UK. In the end, they allowed us to, of course, in the spare time of those police. Torí ẹ̀yin tí ẹ mọ̀ pé mo sọ fún yín mo ní ọ̀rọ̀ wọn wà nílẹ̀ bí ìyẹ̀pẹ̀ tó jẹ́ pé ẹ máa gbọ́ àwọn àṣírí wọn wọ́n ṣe múra wọn ṣeré. Put together for the first time, definitely in the history of electoral petitions anywhere in the world. We were able to bó ṣe ń lo Ọ̀ṣínbàjò ṣiṣẹ́ nìyẹn. a solid forensic case that showed that all of the places where we were defeated, it was on account of multiple thumbprinting. Ṣé ti rí pé àti ìlọ̀dádì ẹ dúró ń bẹ̀ ẹ ti dúró ná? Ṣé ti rí pé ńgbà mo sọ̀rọ̀ pé ní àkókò kan tí mo ní láti London náà ti ń parí iṣẹ́ ẹ̀yin ará ilẹ̀ Yorùbá láti UK tẹ̀yin ń gbé yẹn ìlú òyìnbó tẹ̀yin wà yẹn ibẹ̀ náà ti ń parí iṣẹ́ wá sí orílẹ̀-èdè yìí. Gbogbo àwọn tactics yín àwọn ọpọlọ tá à ń gbé kalẹ̀ ẹja ṣe báyìí àwọn ní gangan mo sọ fún àwọn kan mo ní ibi tẹ́ ó ti gba òmìnira ilẹ̀ yìí àti tẹ́ ẹ bá frustrate UK kẹ́ frustrate government wọn kẹ́ frustrate ìyá ṣàlí dáadáa kẹ́ ẹ gbé pátákó kẹ́ ní kó filẹ̀ Yorùbá lẹ̀ kó já àgádágodo ẹ̀ kúrò lára ilẹ̀ Yorùbá ìgbà yẹn ní Fulani lè fi wálẹ̀ o láì jẹ́ bẹ́ẹ̀ wọ́n máa lo ọgbọ́n ète àlùmọ̀kọ́rọ́ yìí láti máa dà wá láàmú ńgbà bá ní kẹ́ wá ṣe nǹkan tẹ́ kàwé sí tẹ́ gbé láti Nàìjíríà tẹ́ gbé lọ sọ́hùn ṣe rí ọ̀rọ̀ sì wà ń bẹ̀ o but mo kà fẹ́ kẹ́ gbọ́ àwọn nǹkan tí mo ní ńlẹ̀ mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni mo ní ẹlòmíì máa gbọ́ ọ̀rọ̀. For those who said the votes at the point, and we showed that if you cast 20,000 votes in a particular unit, when we calculated the time that it takes to cast one single vote, it's usually above 5 minutes. But we discovered that our friends in that other political party were able to cast their votes in 5 seconds. Because all they were doing was simply thumbprinting, they just simply take out a booklet and thumbprint as many as possible. So we were able to demonstrate all of that in court. Cut a long story short, one by one, we were able to get back the states that have been taken away from us. Ẹ ti rí
ẹ ti rí ìdí tí bí Ọ̀ṣínbàjò ṣe lọ di pírẹsidẹ́ǹtì but ẹni tí ò mọṣẹ́ tó ṣe tí ó tó fi fún president ẹ kàkà sí dẹ̀ ni ẹ kà sí kéde kan ni ẹ kà sí gbọ́dọ̀ ṣe ti gbọ́ àṣírí tó wà láàrin wọn ló wà lẹ́yìn tẹ́ ń gbọ́ And he showed the kind of leadership that was very, very rare. Not only defining what he thought was the way forward, but also supporting it in every way and backing it to the very end. The last state that we finally won was Osun State. After almost 3 years of battling, we finally won Osun State. And I think that, you know, nígbà tí Arẹ́gbẹ́ ó yá ẹ rìnṣòlẹ̀ kí tó wá lọ. Just that his dogged attitude, his refusal to accept no for an answer. Ashwaji also pioneered merit in cabinet appointments in particular. And I want to emphasize this because one of the major drawbacks that we have as a nation is that way by which we are blindsided into thinking that we can avoid merit and expect to achieve great things. We simply cannot avoid merit. I think Ashwaji demonstrated in the years when he was governor that political appointments, especially cabinet appointments, he simply looked for those that he considered the best possible material at the time, wherever they were from. So for the first time in the history of Lagos State, we had cabinet members from other parts of the country, beginning with other parts of the Southwest. Rauf Aregbesola, of course, is from Osun State. I from Ogun State. Wale Edun from Ogun State. Afawari from Delta. He became the first commissioner for land. Lai Mohammed from Kwara State. Dede Alade from Ekiti State. You know, and so many others. For the first time. Mo kà fẹ́ kẹ́ ẹ mọ gbogbo àwọn tó wà nínú kálíbà wọn. Àwọn èèyàn ibi àtẹnìkà. Ṣé ẹ ti gbọ́ bóyá ká? Okay. Commissioner for. Mami máa tẹ lọ́fẹ̀ẹ́ tẹ láìkẹ́. After Yemi Kadoso, and for several years after that, he served as Commissioner for Budget and National Planning. But also judges, the appointment of judges from everywhere else in the country. Justices Onyabo and Justice Sibyl Nwaka were both appointed the judges of Lagos State. There is no other state in the country except some states in the north where we've seen the appointment of individuals from other states. And Ashwaji pioneered that. Just picking the best people, no matter where they're from, is a very important part of our story as a country. So every once in a while, I think that history gives us 1 or 2 persons who are gifted transformative leaders. And I believe that our country has been gifted by this great transformative leader, Ashwaji Bola Ahmed Tinubu. Transform. So that the transformation by ODD transformation. Máa mi ti rẹ́dùn ẹ̀ máa ká sọ́mọ́. Ẹ ò ní fojú sunkún ọmọ lórúkọ Jésù. Ẹ wà ọgbọ́n ọmọ yín aṣojú yín o. And the man who I believe God has a great plan ahead for. I pray for you, Ashwaji, that as your days, so shall your strength, so shall your wisdom. Ṣé ẹ ti gbọ́ àṣírí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ó gbá yitiyiti. Ìdí tán fi so ara wọn pọ̀. Tó jẹ́ pé tẹ́ ẹ rò pé kò sí ọ̀nà àbáyọ. But a ò mọ nǹkan kan. A ò mọ nǹkan kan. Tá a bá ti rí ẹ. Ẹ bọ̀dá ni. No. A gbọ́dọ̀ mọ ibi tí à ń lọ. A gbọ́dọ̀ mọ irú àwọn èèyàn tí a gbọ́ bá rìn. A gbọ́dọ̀ mọ àṣírí tó ń gbá yítiyítí. Wọ́n sọ fún ọ̀pọ̀ èèyàn nípa pé ibi tí ẹ bá ti rìn, gbogbo àwọn tán ti ṣèjọba, even Mímíkò nígbà yẹn, ẹ má jẹ́ kí lọ títí táyé tiẹ̀.
ṣùgbọ́n àwọn nǹkan tẹ̀yìn rí lénìí tí ẹ̀ ń rò pé kò sẹ́ni bí wọn. àwọn èèyàn tẹ́ ẹ rí lénìí tẹ́ ẹ rò pé àwọn ló dáa jù nínú ìjọba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. ńgbà ó bá yá ẹ wàá mọ̀ pé wọn ò dáa. dádì mọ́mì màá wá sọ fún ẹ pé àwọn nìkan àwọn èèyàn tó burú jù àwọn nìkan tí ó burú jù. tẹ bá wo Délé Bákàrè àbí kí lẹ ń pè pásítọ̀ Túndé Bákàrè tẹ bá ń rí lẹ́ni tó ń sọ̀rọ̀ pẹ́tẹ́pẹ́tẹ́pẹ́tẹ́ ìsàbá òun náà wà nínú kánkọ́sì yẹn. ó ń sọ pé òun ò ní never support òun gangan fún àwọn gan lòun fẹ́ rúùlù Nàìjíríà ṣùgbọ́n is among of the calibre of that people but it's not yet. àṣírí yẹn mo sì re lórílẹ̀ nínú mo sì ń bọ̀ wá tú láti ìbẹ̀rẹ̀ dé òpin kó bá lè yé yín nígbà tí wọ́n bá tí Sanwó-Olú bá lè sọ pé ọmọ Ali Dangote àbí kí lẹ̀ ń pé òun ti yọ̀ǹda Lẹ́kì fún o ọ̀hún yẹn o ti jẹ́ tiẹ̀ o ti di ọmọ onílùú o kí ló ikú kí lẹ wá rí ń bẹ̀ kí ló wá jẹ́ tuntun ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo orílẹ̀-èdè mọ̀ léni pé àwọn ọba wa gangan àwọn ni ìṣòro wa àwọn ni ìṣòro torí pé bí wọ́n bá sọ pé ẹ máa jó lọ àwọn ènìyàn àbí ẹ máa jó lọ mò ń wẹ̀ ẹ̀yìn rẹ tẹ bá ní Adébóyè dá ṣọ́ọ̀ṣì Ayébóyè dá kìíní lẹ̀ ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ nípa live lesson tí èèyàn kan sọ rí mo fẹ́ kó gbọ́ díẹ̀ mbẹ́ live lesson ká tó máa ń ṣe mo fẹ́ close. 1998 first of all. I never used a brand new car. I didn't have a brand new car. ẹ máa gbọ́ o 1979. mo fẹ́ jẹ́ kó gbọ́ lifestyle ayé ẹ̀. I started teaching at the age of 20 till the year 19. mo wà ń bẹ̀ lọ́jọ́ yẹn jẹ́ kí n play ẹ̀ fún ẹ. 1998 first of all. ẹ gbọ́. I never used a brand new car. ẹ máa gbọ́ o. Until the year 1999. 1998 first of all. I never used a brand new car. Brand new car. I graduated in 1979. ẹ ti ń gbọ́. By the way, I started teaching at the age of 23. And I started teaching law at the age of 23. I became a professor and entered the professorial cadre at 33. ẹ wo adúrú tó ti I did pàkọjá not use a brand new car till tí o tó ń wò dẹ̀ tó lọ́ ti mẹ̀kúnnù. Always Tokunbo. It was as if, where would I even find the money? Tokunbo all the way. Tokunbo. but lẹ́ni Tokunbo yẹn lẹ́kùn nígbà ìfẹ́jẹ́ kan wọ ẹlòmíì ó ń lò ó yẹn o. But God preserved me. God saved me. He preserved me. sẹ́mi ẹni tí ń He preserved me that I did not go and put my hands. ẹjọ́ sẹ́mi ẹni tó ń sọ̀rọ̀ ẹ tó bá máa ń tó sọ̀rọ̀ kó bá mi tẹ orúkọ ìjáde. He preserved me. Today, in 1 year, I get 3 gifts of brand new cars. 3 gifts in 1 year. 3 gifts. Brand new cars in 1 single year. Sometimes I have to say, thank you very much, please. It's okay. Let me tell you what. I want you to say to your neighbor, Farabale. Farabale. That means calm down. Calm down. Calm down. The best wine is still coming. Calm down. Farabale. Àjọ wà nínú Congress yẹn ni o. Calm down. Because people have lost. Some people, when they look around, so many how come
I don't have this? How come I don't have Oh, that? man, I'm listen. praying, I'm fasting. I even did a 100-day fast. No answer. A pastor The answer is giving coming. a message. Farabale. Calm down, calm down, calm down. Some people need to wait for their husbands. Some people need to wait for their wives before they make the wrong choice. They need to calm down, calm down, calm down. God, who you serve, is the creator of the heavens and the earth. Scripture says the race is not to the swift, the battle is not to the strong, nor bread to the wise, nor favor to men of understanding. He says that time and chance happen to them all. But who controls time and chance? He's the one who controls time and chance. Calm down. God is coming. And when he comes, it will be with the best wine. In the mighty name of the Lord Jesus. Hey! Do you know that even if you had messed up, say you even messed up, say you even did the wrong things, say you even you made a mistake, God is not one to say that because of your mistake, he will not bring the best one. So long as you are able to say, Lord, I am sorry. He says even the lawful captive, he will deliver. That's what he says. The lawful captive, the one who has messed up, the one whose fault it is that is where he is today. He says, I will still deliver that person. And he will deliver a lawful captive here today. In the mighty name of the Lord Jesus. You know, when you look at the disciples, we only heard that Peter did not. Matthew 26, especially verse 56, second part of verse 56. You'll find there that all the disciples deserted him. Scripture says they all disappeared. They all ran away. All of them. If their stories had ended there, if Peter's story had ended at the denial of Christ, it would have ended up in hell. Oh yes. But that's not the end of the story. It's never the end of the story. Look at Elijah. Despite everything that God had done for Elijah, at the end of the day, Elijah still went back to God after running away from Jezebel. He still went back to God and said, Lord, I'm tired of this thing. I'm tired. I don't even want any part of it anymore. He still gave up. How about Moses? Despite everything, when Moses offended God the second time, and God said, you will not show up in the promised land. You will not get there. Go and stand on Mount Pisgah and look at the promised land. And he did. That was the end of Moses' ministry. Even he, in glory, God always forgives. He forgives. Moses was there. He was there at the promised land, looking good, in glory. In fact, one day when I read Hebrews 11 again, you know, the description of the great men and women of faith. Do you know that when you read all those stories, you won't even find any complaint against any of the people there? No complaint. When God speaks of Abraham, no complaint. When everybody that is mentioned there, not a single complaint. Even that fellow called Gideon, who was hiding somewhere, and kept hiding, kept doubting God every step of the way. Even he was described there as a man of faith. That's how God sees us. He has seen the beginning from the end. He has seen that our end will be good. His love for us is without doubt. He will see us to the end. In the mighty name of the Lord Jesus. It's happening. Mi ò fẹ́ mu ju bẹ́ẹ̀ lọ ni mọ́mí. Ọ̀ṣínbàjò lẹ́gbọ́n yẹn o. Olówó àásù fún ẹ yẹn o. But ṣé ìṣe yẹn? Ṣé wọ́n ṣe? Ṣé nígbà tó sọ fún wa ṣé ń ràn wá lọ́wọ́? Mo sọ fún wa pé àwọn ẹni ìkà wọ̀nyí, they are hurting people. They didn't care about anybody. But you think their life is so important to us? No! Because Bíbélì ní ká sọ fún ènìyàn burú pé kì yóò dára fún wọn.
torí wọ́n ń jó wọ́n ń yọ̀ wọ́n fi ọmọ fọ́kọ. Àwọn pásítọ̀ wòlíì àwọn àfa àwa la corrupt follow by àwọn ọba. Ṣèbí ọdún mẹ́rin ni gómìnà máa lò ń bẹ̀. Ṣé àwọn ọba Ìgbẹ̀jù Lẹ́kì ká wá padà sórí analysis ti Sanwó-Olú mo ṣẹ̀fẹ̀ wá sọ̀rọ̀. Ṣé àwọn ọba Lẹ́kì ṣé wọn ò mọ tí wọ́n ṣe? Ṣé wọn ò làákàyè wọn ò ṣí pé wọ́n ti ta ilẹ̀ fún pé ẹ ti ń kó ogún center of the gravity ilẹ̀ tó dára jù ibi tá à ń wò mò ń sọ̀rọ̀ yẹn ní ọjọ́ sí but ó dàbí pé a ò mọ tí a ń ṣe. Ẹgbọ́n tí Mọ́lá yìí sọ. Wherever I went and I was praising the Awolos, the Sikhs and the Ahmadu Bello, they will say it is because there was a leadership vacuum that we were always remembering the older ones. Now we have one that we can look at. We have one that we can look at as our hero of our time. Ẹgbọ́n àwọn náà ń wò bí irú àkókò tí wọ́n bá yọ. I was already a permanent secretary in the cabinet secretariat. Mm-hmm. So I had a chance to see many of them. Mm-hmm. Because I was the one writing whatever they were talking about in their meetings. I could observe, I could grade, and I could say, this is doing the job, this, I don't know why these people elected this one, and I don't know what happened here. Daddy, Mommy, ẹ rí ìgbà tí Fúlàní tó ti wà ní kálíbà àwọn èèyàn yẹn tó ti ń kọ bí ilẹ̀ Yorùbá Haúsá ni Fúlàní ni secretary nígbà yẹn òun ló ń kọ gbogbo lòun wà nínú kálíbà yẹn òun ló ń kọ́ lẹ̀ gbọ́dọ̀ àdáálẹ̀ kan sí tí ò bá ti gbọ̀ mọ́ bọ̀. I went and I was praising the Awolos, the Sikhs and the Ahmadu Bello. They will say it is because there was a leadership vacuum that we were always remembering the older ones. Now we have one that we can look at. We have one that we can look at as our hero of our time. When he became governor, I was already a permanent secretary in the cabinet secretariat. Nígbà tí Tinubu tó jẹ gọ́vùnà ẹ rántí pé Fúlàní wọ́n ti ń tà wá bọ̀ kì í ṣe ni o tí Tinubu ti kó wa sí ọwọ́ Fúlàní ṣùgbọ́n ẹ̀yin mú wrong place ẹ̀ ń sọ̀rọ̀ mo sọ kíní kan mo ní àṣírí tó ń gbá yítíyítí wà ńlẹ̀ ẹ tún gbọ́ dáadáa kẹ́ wá farabalẹ̀ gbọ́ tán báyìí. Wherever I went and I was praising the Awolos, torí orúkọ Awólọ́wọ̀ the Sikhs and the Ahmadu Bello, they will say it is because there was a leadership vacuum that we were always remembering the older ones. Now we have one that we can look at. We have one that we can look at as our hero of our time. When he became governor, I was already a permanent secretary in the cabinet secretariat. So I had a chance to see many of them because I was the one writing whatever they were talking about. I could observe, I could grade, and I could say, this is doing the job, this, I don't know why these people elected this one, and I don't know what happened here. The Emirate of Borgu in United States discovered him a long time, that he was really a leader that will always be in the front. Not the one who will send the troops and stay in the room. No. Jagaba, Jagabon Borgu, Jagabon Nigeria. A patriot, a leader of men, who at all times stand on the side of the truth, who at all times work with democratic forces to enthrone and entrench
democracy and democratic culture in Nigeria. Mami, ṣe ti gbọ́ àtìgbà tí Tinubu ti ń tà wá bọ̀ torí tá a bá ń sọ̀rọ̀ àwọn òpònú ayírádà wọn máa ní mẹ́tẹ̀ẹ̀sẹ̀ yàgbá ariwo ní. Nígbà ayé Tinubu tó ṣe gọ́vnà lẹ́kọ̀ọ́, who is the name of the secretary to them? Ta ni secretary? Go and Google it, you will know what Omoba is saying. Now, I want to prove for you the reason God told me. Ìdí tí Ọlọ́run fi bá mi sọ̀rọ̀. Wọ́n ti ta àwọn ilẹ̀ yín àti àwọn àkókò yín. Ẹ ti fún àwọn Filistini ti pẹ́. Even when David tí Saul tó lé David kúrò nílùú tó fẹ́ pa tó lọ darapọ̀ mọ́ Filistini, ó súnmọ́ tòsí Filistini ni. He can never sọ àṣírí ilé Saul fún Filistini lákòókò náà. Kò sì tẹ̀lé Filistini as enemy láti bá Israeli jà. Ṣùgbọ́n kí Tinubu bá lè have something. That is why you saw Tinubu taking a big money tó ń gbé lọ sí north. Torí pé ẹni tó máa tó ṣe secretary, he knows anything pertaining this man. That is why you saw him killing people, wasting innocents. Kí la ti gbé, kí la jù, they fit destroy car. Ṣé ẹ wá rò pé ìyẹn ló kàn? Torí pé fún mi ní mọ́tò mi ò gbà. Ìtàwọn èèyàn tó fi ṣe mí lóore, ẹ tún wo. Kò tán síbẹ̀. Mọ́mì, mo tún wà okay nínú Kristi. I'm okay in a Kristi. Àbí báwo lẹ ṣe sọ? Mo wà okay 100%. Ẹ ń retí pé báwo la ṣe fẹ́ ṣe? Mọ́mì, kí n tó dẹni tí ń lo mọ́tò, ẹsẹ̀ mo fi rìn mí ń wọ bàtà lágìjù. Òṣìbàjò sọ pé òun ò ra mọ́tò tuntun rí. Àwọn forgot Tòkunbọ̀ ṣáá. Ṣùgbọ́n gbà tó di president, àwọn èèyàn gbé mọ́tò lọ́jọ́ kan, ọdún kan, ó dẹ̀ gba mọ́tò ńlá la mọ́tò náà. Who you help, sir? I saw Òṣìbàjò nígbà tó wá campaign lábẹ́lẹ́gbà in a rough place nínú àwọn ọjà ilé epo lákòókò náà. Ó ń fẹsẹ̀ rìn nínú ẹrẹ̀. Ó put on a rain boot tó kẹsẹ̀ bọ́ ẹrẹ̀, white cloth tó wọ̀ lọ́jọ́ ẹ̀ stain. And that is what the regime of Governor Ambode. I saw him quite right like this. But God told me about Òṣìbàjò. The man is a dribbler. He's snake under the grass. Kì í ṣe ènìyàn Ọlọ́run. And I signed it immediately. Why people behave. Lẹ́ni gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí mo fẹ́ gba gbogbo yẹ ká máa ta ohun ìbí wa. God showed me one thing. There's one woman. Jẹ́ kí n fi eléyìí parí. She have money. She's the richest person. Àtàwọn ẹbí wọn. Kàkà kó refiṣinate ẹ̀ kó lọ kọ́ ìmí. Kó fi pe orí ilé ìyá àti bàbá rẹ̀. Ó wá wó ilé àwọn ẹ̀yìn. Place àbí bàbá rẹ̀ àbí family house tó fẹ́ ṣe yẹn. Don't never put your hand together and destroy your father house torí kò fẹ́ tukọ̀. Ó lè wo structure yẹn kó bẹ̀rẹ̀ sí ṣe àwọn kankan tó lè mú kó dá ilé yẹn wò. Àṣẹ bàbá rẹ̀ ó ti ṣe àṣeyọrí ẹ̀ nígbà tá a bí wọ́n ní kó bàbá rẹ̀ dá ẹsẹ̀ ń tayé ẹ̀ ó ṣe ẹsẹ̀ ń tayé
ó wá mú kinní yẹn wọ́n ní kí ọwọ́ ayé má bàa tẹ̀ kí ògo rẹ̀ bá lè la ayé já ó wá tọ́jú ẹ̀ sínú ògiri yẹn àpàlà ọwọ́ rẹ̀ lébò gbọ́ngbà tó máa lówó tán ó gbé tractor sórí ẹ̀ owó orí ẹ̀ náà ṣe kò lásìkò ó bẹ̀rẹ̀ sí sáré kiri ẹ̀yin olùgbọ́ mi nínú Olúwa lẹ́yìn 20 years láṣẹ tó kò láàsì ti dìgbò kò lè rí kọ́mọ Ọlọ́run àwọn ọmọ ogun wá fi àṣírí yẹn hàn mí àwa bẹ̀rẹ̀ we now go and started praying on that place Ọlọ́run ní kó lọ róòlù lórí ilẹ̀ yẹn kó lọ yíra mọ́bẹ̀ kó bomi síbẹ̀ kó pọ̀ kó wá yíra látòrí mọ́ ẹ̀rọ fọ́ yìí kó dẹ̀ wá kọ́ ilé yẹn padà ní alámọ̀ kan yọ blọ́ọ̀kì yóò dín wọ̀nyí mọ́mi níbo la ṣe yọrí tí náà àwọn tó mú òṣì àti ìṣẹ́ bá ilẹ̀ Yorùbá lẹ́nu àwọn old house tí àwọn bàbá wa ti súre sí pé ilé yìí o ogun kì yóò wọbẹ̀ ilé yìí o ìdààmú kì yóò wọbẹ̀ ilé yìí o òṣè kì yóò wọbẹ̀ ilé yìí o ogun kì yóò wọ abúlé yìí gbogbo àwọn ilé wọ̀nyí lẹ ti wó òun ló jẹ́ kí Fúlàní lénìí tó jẹ́ kó máa borí wa ibo ni ilé àwọn agbára bàbá yín wà níbo ni bàbá yín sáwọ̀ tí ogun kì í borí ẹ̀ kí ni ohun àtìlẹ́yìn lénìí some house in Lagos State tó jẹ́ ilé ayọ̀ wọ́n ti fi kọ́ petrol station some house they have sell it to the strange mo rí èèyàn kan tó ra ilé ní oye owó kékeré but lẹ́ni ẹnìyẹn ti di billionaire àwọn tán ta ilé bàbá wọn dà they are wasted their money wọ́n fi ra kẹ̀kẹ́ wọ́n fi ra oríṣiríṣi nǹkan they are roaming about in the streets wọn ò fowó yẹn ṣe nǹkan rere ẹni tó di ra ilé wá di ẹni tó ń ga n tó mú ọ̀rọ̀ ìtàn yìí wá ni pé gbogbo ilẹ̀ àṣeyọrí ní ilẹ̀ àjà kí lẹ́ni ó ti bọ́ọ̀dì sí ọwọ́ àwọn àjèjì ló ń gba ilẹ̀ ibi tí ilẹ̀ míì bóyá màmí wọ̀ta ló sọ ilẹ̀ yẹn fún ẹni pé ibi ìbáyò there is a gold ní ọlọ́run máa mú ẹ dábẹ̀ immediately when you are sleeping on that plate you are building something you are sweeping the place God will start to be blessing you but torí millions you are selling it now you are now said Dangote has making it now òun sọ pé ọ̀rọ̀ wa ò kò when Fulani have bought many things that we have in Yoruba it's not only Lagos State o when we get down to Ibadan Ọ̀yọ́ Ondo Ekiti Mala have bought all your house Igbo people have bought the house when you get to Agege over there you will see that they have already bought all the whole house they are all those àwọn bàbá àgbàlagbà yẹn their house is something tó jẹ́ pé wọ́n máa wọlé pé ẹ̀yin ọmọ mi ayé yín máa dá láti kọjú sógiri yẹn lásán wọ́n ní ògiri aláàgùn kọ́ ẹni lágbájá làágùn kó tó du yẹ̀pẹ̀ bí a ṣe ń pọn nínú ìlàágùn rẹ̀ ó gbọ́dọ̀ ṣe rere but today ògiri tí ìyá rẹ fi ń fọwọ́ gbá tó ń gbàdúrà fún ẹ pé ògiri yìí ni mo fọwọ́ bá ń gbà mo bí ẹ̀jẹ̀ àbí rẹ mo fi lu ògiri ti di ẹni ó ti ta. Some people have said let's sell at my daddy house I didn't have any interest because you stay in London you stay in America you are sell your property of your father away now you are now say Fulani are kidnapping you àṣírí ń bọ̀ wá mo máa ṣe ní kọ̀ọ̀kan ẹ jẹ́ á máa lọ torí pé lálẹ́ ọ̀ tó padà lórúkọ Jésù yóò dára fún yín o ẹ ò ní sọnù ṣé ẹ rí àwọn Ọọ̀ni ọ̀fìfẹ́ wọ́n ṣe ń gbàdúrà tán ń pe gbogbo oríṣiríṣi òòṣà yìí tí ó bẹ nílẹ̀ Yorùbá tí ń bẹ nílé Oòduà tán ń pè é fún Tinubu ṣe ti rí pé ohun tí Ọọ̀ni àná Síjú-Adé tó ṣe fún Babangida tí ọwọ́ yín ò fi ka òun náà ni Ọọ̀ni ọ̀fìfẹ́ tó tún ṣe fún Tinubu lákòókò tẹ̀tún rò pé kíní kan bọ̀tọ̀ Ọlọ́run ju àwọn méjèèjì lọ èèwọ̀ ni wọ́n máa jẹ bí Olúwa ti ń bẹ tẹ̀mí rẹ̀ wá láàyè. It is well with you. God bless you. See you. God bless you. àjọ pàdé ẹjẹ àjọ pàdé lálẹ́ o láago 11 ẹ má jẹ yíyà.
cross over to inú oṣù kẹrin lórúkọ Jésù. The title of next month is that n ó bó lóore rìn. Bẹ́ẹ̀ ni ó ní mi ó ṣàánú fún àwọn tẹ́mi ó ṣàánú fún, èmi á bó lóore rìn. Ìwọ náà ń kọ́ ó ráyè sọ tiẹ̀, èmi máa bó lóore rìn. Ẹni tí màá bá rìn tí ayé mi tó máa yí padà, ogun ọ̀run ó darí ẹ̀ sí mi. I didn't know your own o, but I claim it in my own. Ọlọ́run sọ fún mi pé mo fẹ́ bá èèyàn kan rìn ní next year, and the person will multiply your life to will multiply your destiny to the destination to go into your successful place. By the grace of God, wàá pàdé ẹni náà lórúkọ Jésù. It is well. Ká tó lè pàdé ẹ̀, a gbọ́dọ̀ rí àwọn àjàgà kan kúrò láyé wa. Láago 11 gẹ́rẹ́gẹ́ títí di aago 12 tí a máa kíra wa pé happy new month in Nigerian time. Jẹ́ ká jọ pàdé. Ó máa wà terrible. God will bless you. See you. I still remain Yoruba Nation o. Mo dẹ̀ ṣe wà lórí èmi ọmọọba Abíọ́dún G.O. Yoruba Nation. Àbí Kẹ́yìn Elédùmarè. See you. Mami Kẹ́hìndé Lawan. Ẹ kú ọjọ́ mẹ́ta. God bless you. Bye bye.